tí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Rivers tó tún jẹ́ mínísítà àná fún ọ̀rọ̀ ìrìnnà lórílẹ̀‐èdè yìí, Minister for Transportation, ìyẹn ọ̀gbẹ́ni Rotimi Amaechi, tó máa sọ ní ìlú Èkó lọ́sẹ̀ tó kọjá yìí, ó máa ti ń di ariwo ńlá tó sì jẹ́ pé níṣe ni inú ń bí àwọn olólùfẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu sí ọkùnrin náà wípé ọ̀rọ̀ tó sọ ọ̀hún ọ̀rọ̀ tí ò dáa rárá àti rárá ni. Ǹjẹ́ irú ọ̀rọ̀ wo ni Rotimi Amaechi sọ? Ó máa ní ọ̀rọ̀ tó sọ níbi ìfilọ́lẹ̀ ìwé tí ọ̀kan lára àwọn oníròyìn ní Nàìjíríà tó jẹ́ olóòtú ìwé ìròyìn Punch àná, ọ̀gbẹ́ni Dayo Òkètọ́lá, tó fi lọ́lẹ̀ ní ìlú Èkó, níbi tí wọ́n ní Amaechi tó ti yẹ̀yẹ́ ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ìfilọ́lẹ̀ ìwé náà tó wáyé ní agbègbè Victoria Island ní ìpínlẹ̀ Èkó, níbi tí wọ́n ti pe àkọ́rí ìwé náà ní The Catalyst: Nigerian ICT Evolution Through a Journalist's Lens. Ó mà ní wọ́n ti pe Rotimi Amaechi gẹ́gẹ́ bí àlejò pàtàkì, bẹ́ẹ̀ làwọn èèyàn pàtàkì Nàìjíríà bí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, gbajúmọ̀ wòlíì ìjọ Kérúbù ní wòlíì Esther Ajayi àtàwọn míì bẹ́ẹ̀ làwọn náà wà níbi ìfilọ́lẹ̀ ìwé náà. Ṣùgbọ́n lásìkò tí wọ́n ní ọ̀kan lára àwọn oníròyìn tí ó ń kí ara wọn wípé àwọn máa kú, tó ń kí ọ̀kan lára àwọn oníròyìn ẹgbẹ́ wípé láti ayé ìgbà ológun táwọn rí wàhálà ìní àwọn ti mọ́ra wọn lọ́rọ̀ ìmọ̀ ní Rotimi Amaechi gbọ́ tó sì dá sí ọ̀rọ̀ náà wípé nígbà tí àwọn oníròyìn náà ń kíra wọn pé àwọn ti mọ́ra wọn látàyè ológun àti tójú àwọn rí, wọn ló ní ṣé tí Tinubu ń ṣe báyìí kò kọjá ayé ológun ni. Látìgbà tí ọ̀rọ̀ tí Rotimi Amaechi tóun náà tó du tíkẹ́ẹ̀tì ààrẹ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2022 tó ti lù síta, ìlàríwò mà ti sọ táwọn ọmọ olólùfẹ́ Tinubu sọ pé báwo la Amaechi yóò sì máa sọ pé ìjọba Tinubu fẹ́ burú ju tí ojú àwọn oníròyìn rí lásìkò ìjọba àwọn ológun lọ, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí iná máa ń fà nítorí pé àwọn ọmọlẹ́yìn Tinubu sọ pé ara ló sì ń ta Amaechi fún bí ó ṣe rí tíkẹ́ẹ̀tì ààrẹ gbà, táwọn tí wọn gba ti Tinubu sì ń sọ pé òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni àti pé òdodo ọ̀rọ̀ ìní Amaechi ló ń sọ.